Ade, please talk about dark. Wọ́n bẹ̀rẹ̀ sí ìbúlẹ̀ ǹsìn. Bukini le. Mami. Ṣé oyún òdẹ̀ dẹ̀rùn? Wọ́n náà ń ṣàánú ni. Ṣé wọ́n ti travel wà láṣì? Mo kú sínú mọ́tò jẹ́ ìlú kú, my dear. Kí ló fọ́ nísìnyí kí? Ó ń ya ìsun la ilaha illallah. Allah. Màá tún wind down mi. Màá ṣẹ̀yẹ̀ lọ́rùn síta níbi window báyìí. I'm sorry. I'm sorry. Iso mélòó ni mo so tó fi ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹn? Aláì wá só tó 300 times ká tó dé kò. Bẹ́ẹ̀ ni mo sọ. I have a witness. Káyọ̀dé tajọ jókòó síwájú. Nǹkan tó wá ṣe wá ni pé àwa méjèèjì la jókòó síwájú. Ẹ̀yìn ló wà ó kàn máa ń fẹ́ wa sọ́wọ́ wájú. You're solely jealous. Kéèyàn ṣe bẹ́ẹ̀ ni pé notice anything lọ́jọ́ yẹn. Adé ṣùgbọ́n nǹkan tí kì í sọ. Kémi nìkan dájẹ́. Ìwọ ló fẹ́ ẹ̀dájẹ́ sóyún. So torí ẹ̀ lẹ ṣe kúrò ní mọ́tò. Ẹ̀dájẹ́ sóyún. Adé ṣùgbọ́n nǹkan tí kì í sọ. Torí tèmi lẹ ṣe kúrò ní mọ́tò. Iso mélòó ni mo so tó le tó yìí? Bí pé ó yá iso. Ṣé ìwọ ò kí ń ya so? Ká ní ò kí ń ya so. Tí ò kí ń ya so. Àlọ́ rùn kí ni èdè ẹgbẹ́ yóò kí ń ya so? Tó rùn bí òbú ẹyin. Ọmọ sọ́mbà lẹ́yìn ti bàjẹ́ kọ́ wá lọ fọ́ láàrin èrò. Ó rùn ju right poison lọ. Ẹ lọ bá wọn wo dáàkì. Ẹ lọ bá wọn wo dáàkì o. Ọlọ́run ní jẹ́ ríru tèmi o tí mo rí nínú mọ́tò ní travelling wá sí pé ẹ bá experience ẹ mọ̀ pé ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ dark. Kọ́léyàn wà nínú dark. Inú dark ni mo wà láti Èkìtì dé Èkó ní trip yẹn. Tí n bá wind down nìkan ni mo máa ń feel light. Lọ́ba tún ti wind up tán tún ti búlẹ̀ dark ni.